journey of the aides were terminated in Lagos when they were nabbed by National Drug Law Enforcement Agents, NDLEA, who discovered large quantities. Ìyẹn ó túmọ̀ sí pé igbó tó pọ̀ gan-an. Large quantities of Indian hemp in 3 big suitcases. They were checking into the London-bound aircraft. Drug trafficking case. How Alaafin wriggled out. The denial of ownership. Because ohun tí wọ́n padà kọ́ wọn ni kí wọ́n sọ wípé àwọn kọ́ làwọn lẹ́rù yẹn tàbí wọn ò mọ bó ṣe dénú ẹrù wọn. A wà proof ẹ̀ fún pé kò síbẹ̀ yóò ṣe ní báàgì. Ó dojú ẹ̀ ara mi ò rí mo rí olóńgbò látẹ. Wọ́n ní kábíyèsí wọ́n ní o pé kábíyèsí Ọ̀wádé àti àwọn tó tẹ̀lé wọn pé wọ́n ṣe kí ni wọ́n gbé irinṣẹ́ sínú báàgì ìyẹn tó ń jẹ́ Ìgbò ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ ẹ máa gbọ́ ní ẹnu bàbá wa Awikonko tí wọ́n tú pẹrẹpẹ ọ̀rọ̀ àti kábíyèsí Ọ̀wádé àti ìyàwó kábíyèsí Ọ̀wádé àti ọmọ kábíyèsí Ọ̀wádé tán náà jọ wà nínú plane àkàkọ́. màá wá tú àṣírí yín síta dáadáa. yàrá kí mo sọ níjó ní pé n tí òmìnira ọmọ Oòduà gbé jáde lélẹ̀. We can see hypocrisy from Akekaka TV and his people. Àwọn blogger Ọ̀yọ́. None of them could challenge Ofo Ilorin, but they can easily publish Oba Igbetumodu that went to jail for fraud. Máa rò pọ̀rọ̀ kan fìmí lẹ́nu láti sọ no ọ̀rọ̀ òfin mi lẹ́nu láti sọ bóyá torí pọ́ jẹ́ lómi no kọ̀ọ̀kan mi kì í ṣe dádì mi tó bá dẹ̀ jẹ́ dádì mi kì í ṣe mi gangan tó bá dẹ̀ jẹ́ mi gangan kádàrá ni. So now Alaafin Ana was arrested for drug as United Kingdom in 1998. Máa elaborate ọ̀rọ̀ 1998 àti drug case yẹn dáadáa lálẹ́ yìí o ẹ máa ríran o. The information is on BBC. This is the reason why I attached the 1998 publications. It was Oonirisha Asijuade intervention that saved Alaafin Ana, but we can see what Alaafin Ana used to pay Oonirisha Asijuade back by reprogramming Oyo future generations against Ife. Oonirisha Asijuade was also 80 years older than Baba Alaafin Ana. When you have Igbe in your furor and you are pointing out to someone else's furor with Igbe, don't be upset when other people show your own furor with Igbe as well. Òmìnira ọmọ Oòduà. Ẹ ti rí pé orú ọ̀dá mi mọ̀ dá ọ kì í pọ̀ jù ẹ̀sán sì mọ́ pọ̀ jù ńgbà míì. Now Yorùbá tòótọ́ òun ní ó parí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun rọ apẹ̀tù ìlú Ìpẹ̀tùmodù Ọba Gbénga Joseph Olóyèdé lóyè nítorí jìbìtì tí kábíyèsí lù l'Amẹ́ríkà. Okay. Akekaka TV òun ní Awikonko TV alọ́balẹ́wọ̀n báwo ni. So tí n bá ti yín tí wọ́n ti mọ̀ pé ó nídìí o how market abóramáwẹ̀. Okay. Osun government sacks Apetumodu of Ipetumodu. The Osun state government has deposed the Apetumodu of Ipetumodu in Ife North local government area of the state. Oba Gbénga Joseph Olóyèdé with immediate effect. Lo and behold, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ò declare vacant Apetumodu stool vacant. Rárá o, wọ́n dẹ̀rọ Apetumodu lóyè. Now, punch lélẹ́yìí. So this happened. Bracket 166 reviews drug kingpins arrest by NDLEA, demise of Alaafin Adeyemi others. Mọ̀nbọ̀ n ò tí ì dé o. Now ẹni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sáàkì Apetumodu tìlú Ìpẹ̀tùmodù no ká tó wá wo ọ̀rọ̀ ta Aláàfin gan sánsan. Now ẹgbẹ́ àtẹ̀jáde tó jáde láti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun jailed Monarch is still Apetumodu. We haven't deposed him, Ọ̀ṣun government. So bẹ́ẹ̀ bá fẹ́ ra àràbù ẹ wúrà dáadáa o torí pé ìjà tẹ́ bá ní lọ́kàn pé fẹ́ jà ẹ make sure pé ẹ jà káyé ó dẹ̀ rí pé lóòótọ́ lẹ jà èmi ò ra àràbù rí reality lèmi ń sọ
ìtàn ni mo dẹ̀ ń wú jáde ìǹdẹ̀ tí ìwú jáde mo ẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni gbogbo eléyìí tá a ṣe tẹ́lẹ̀ yín ìfáàrà lásán ni. Are you getting me? Now, published by Olamilekan Adigun, April 28, 2026. Àtẹ̀jáde say the Osun State government has denied deposing the Akwetumodu of Ikwetumodu in Ife North local government area of the state. Obagbenga Joseph Oloyede. A statement by the permanent secretary, Ministry of Local Government and Chieftaincy Affairs, Olufemi Ogundun, said reports that the monarch had been deposed were fake. Osun Defender reports that Oloyede, a dual citizen of Nigeria and the United States, was sentenced by U.S. District Judge Christopher A. Boyko for 4 years in prison on August 26, 2025. He was convicted of leading a conspiracy to exploit COVID-19 emergency loan programs intended to support struggling small businesses. According to the U.S. Attorney's Office for the Northern District of Ohio, the deposed monarch forfeited his Medina, Ohio home, purchased with proceeds of the scheme, and an additional $96,000 traced to the fraud. He was also ordered to serve 3 years of supervised release and pay $408,543 in restitution. Two ruling houses in Ikwetumodu and the kingmakers in the town had asked Governor Ademola Adeleke to declare the sole vacant and initiate the process of the appointment. I was there ngba tan ṣe meeting mo de gbe àgbájáde meeting on jáde sórí social media. Now, however, the statement by Ogundun noted that at the appropriate time, the general public and indigenes of Ikwetumodu will be informed of the action of the government on the issue. He said, and I quote, "The attention of the Osun State government has been drawn to a fake press release in circulation on the purported deposition of the Akwetumodu of Ikwetumodu. The press release did not emanate from the Ministry of Information and Public Enlightenment or the Ministry of Local Government and Chieftaincy Affairs, and members of the general public, and particularly indigenes of Ikwetumodu, are advised to disregard the fake viral story. The state government has had useful and meaningful consultation and dialogue with stakeholders of Ikwetumodu, and steps are being taken in line with the rule of law, which is the cornerstone of the present administration in the state. At the appropriate time, the general public and indigenes of Ikwetumodu will be informed of the action of government on the issue through the appropriate channel of communication," the statement read. And to God be the glory. Tọ́mọ̀ nípa stakeholder ní Ikwetumodu, a jẹ́ pé mi náà jẹ́ kan bẹ́ẹ̀. The outcome of the meeting kì í ṣe láti tètè install ọba míì. Àbájáde ẹ̀ ni wípé kí wọ́n declare stool open. For now, àti ìsọ̀rọ̀ nípa àjọba tuntun àbá àjọba tuntun. Now, mo rí pé tí ọ̀rọ̀ bá ti ṣe bí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, ibi tí àwọn Ọ̀yọ́ máa lọ ni ọ̀rọ̀ Akwetumodu, ọ̀rọ̀ Akwetumodu, ọ̀rọ̀ Akwetumodu, ọ̀rọ̀ Akwetumodu, ọ̀rọ̀ Akwetumodu. Mo wá wò pé lóòótọ́ ntí ọ̀dà olóko méjì kò dáa ní jẹ́, ṣùgbọ́n tá a bá wò dáadáa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọba yìí ni wọ́n fẹ̀sùn kàn wípé ìwà ìlọ́nilọ́wọ́gbà ń bẹ lọ́wọ́ wọn. Àwa náà mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ara àwọn tó jẹ́ pé obìnrin ni wọ́n base lé lórí. Àwọn obìnrin wọ́n ń lu jìbìtì. Àwọn ará Amẹ́ríkà tó fẹ́ fọ́ba, ará London tó fẹ́ fọ́ba, ará Canada tó fẹ́ fọ́ba, àwọn gbogbo wọn ni wọ́n ń kó sọ́wọ́. Oríṣiríṣi cases wọ́n gbé wá síwájú wa, bóyá kò lẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa tàbá owó pé ńgbà tọ́rọ̀ dùn láàrin yín ni ọwọ́ kan wọ́, ńgbà tọ́rọ̀ dùn láàrin yín lẹ́ẹ̀ change báàgì, lẹ́ẹ̀ change owó, lẹ́ẹ̀ change gold láàrin ara yín, ẹ lọ́ọ́ máa rán ọ̀pọ̀lọpọ̀. Now, ọ̀rọ̀ ti COVID-19 ti Akwetumodu, kọ́lọ̀ wọn má jẹ́ kórí ọ̀tá kò yan ni. Òye tó yé àwa ni wípé majority ọmọ Nàìjíríà, especially Yorùbá, afẹ́ràn àràbù, and again etí wa kì í ṣí sílẹ̀ fún àlàyé ọ̀rọ̀ tàbí òdìkejì ọ̀rọ̀. According to àlàyé ntọ́sẹ̀lẹ̀, a dẹ̀ ti ṣe láìmọye gbà, ṣùgbọ́n briefly náà ni màá yan. Ṣé lóòótọ́ ni ọba Akwetumodu kówó jẹ? Ǹtẹ́ ó ṣókùnkùn sí èèyàn ọ̀hún sọ́lọ́run, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tọ́jẹ́ wípé bọ́ ọba so onídùúró fún èèyàn
bí wọn ò bá rà wọn tó jẹ ọ́ ló tó jẹ tó yáwó tàbáwọn tó sóńdúró fún ìwọ gangan ni wọn ò mú dípò wọn òsóńdúró fún yẹn ń kóòtù bẹ́ẹ̀ tán òsóńdúró fún bá jọ̀bù bail ìwọ ni wọ́n arrest ọba àyàn yáwó òsóńdúró èèyàn ọba àwọn ṣe gàrántọ̀ níbi owó yíyá gbóǹtọ̀ ọba dáwó padà ìwọ ni wọ́n mú kọ́ wá dáwó padà iléeṣẹ́ tí ọba Pẹ̀tùmọdù ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà iléeṣẹ́ tó ń rí sí owó orí ni tó ń rí sí tax nígbà yẹn san tax nígbà yẹn gba tax ok nígbà tí COVID-19 bẹ̀rẹ̀ kò síbi tí wọn ò ti ṣe palliative kò síbi tí wọn ò ti ṣe owó ìrànwọ́ fáwọn èèyàn Nàìjíríà náà ṣe tiẹ̀ majority àwọn tó gbà ní Nàìjíríà n ò rí kankan àwọn lẹ́nu àwọn tí mo dá mọ̀ n ò rí kankan nu wọn tó dá padà tó sanwó ọ̀hún padà so oríṣi méjì ní ti Amẹ́ríkà ó dá o àwọn èèyàn kan náà ń bẹ tó jẹ́ pé wọ́n kàn wà lábúrọ̀dù ni òye ìwé wọn kò kún tó wọn nímọ̀ wọn lóye dáadáa nípa nǹkan majority wa bá a bá lọ báǹkì tá a bá lè fíìlì nǹkan á sọ fáwọn èèyàn kan tó bá wà nítòsí kí wọ́n bá a fíìlì ẹ̀ òkè gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń ṣe àfẹ́gbà láńsẹ̀sì ni àfẹ́ṣe CAC ni gbogbo ẹ̀kọ́ ni òye rẹ̀ yé wa lásìpìlẹ̀ tá a ní nídìí ẹnìkan láti tọ́ wa sọ́nà ntọ́ba Pẹ̀tùmọdù ṣe nu dé jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gba ọ̀dọ́ wọn láti gba palliative láti gba owó COVID-19 yẹn ṣùgbọ́n gbà tọrọ di pé kí wọ́n dá padà àwọn èèyàn yẹn refuse láti dá padà ọmọ Nàìjíríà dẹ̀ ni wọ́n gbogbo àná la mọ̀ pé ó ń jìbìtì lọ́pọ̀ jù ní ọmọ Nàìjíríà aláyàsán lọ́pọ̀ ní ọmọ Nàìjíríà kan yáwó kan má fẹ́ dá padà mọ́ so àìdá padà orúkọ iléeṣẹ́ yẹn ló wà lórí gbogbo owó tí wọ́n gbà because kálẹ̀ èèyàn gba owó tí wọ́n ní ọba Pẹ̀tùmọdù gbà yẹn like $4.1 million ó yẹ ká wo rí lára wọn ìmírè kí apẹ̀tù ń lé 10,000 naira ni wọ́n fún mi so ẹni tó bá nírú owó bẹ́ẹ̀ lọ́wọ́ tó wá fún mi 10,000 naira ọmọ tó bá jẹ́ mi náà ni n kọ́kọ́ sọ pé ẹni ìlànà o ìgbàdógójì èrò wájà mo mọ̀ pé everybody manage life ẹni Pẹ̀tùmọdù òṣìṣẹ́ ilé ayé ẹ̀ tí orí tèmi ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ listen sí side of his own stories majority àwọn tó yáwó ní tí wọ́n ṣe ní kóòtù ni pé wọ́n dúró takò wọ́n kò dẹ̀ sí nǹkan tí ilé ẹjọ́ ṣe ni pé ilé ẹjọ́ dorí gbogbo ẹ̀ lé wọn lórí now ọ̀rọ̀ eléyìí ọ̀tọ̀ ọ̀rọ̀ àwọn àti pásítọ̀ tí wọ́n jọ arrest tí wọ́n jọ dájọ́ fún oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ láàrin wọn well ẹ má jẹ́ rìn jìnnà púpọ̀ kí n má bàa yà kúrò lórí tí mo bá wá gangan now tẹ bá wo title program mi mo wá ní ìkan second ẹni tí wọ́n mú fún jìbìtì COVID-19 wọn ò mú pé ó ń lu àwọn èèyàn jìbìtì káàkiri kì í ṣe pé ó ń disguise gẹ́gẹ́ bí obìnrin tó fi ń gbà àwọn èèyàn ṣùgbọ́n COVID-19 wọ́n gbowó COVID-19 ká sọ pé àwọn gangan náà ti ẹ̀ gbà lóòótọ́ nígbà tí mo wá ṣèwádìí owó COVID-19 yìí mo rí i pé almost throughout the European countries lọ́pọ̀ náà ti arrest àwọn èèyàn bẹ́ẹ̀ kì í sọ ọmọ Nàìjíríà nìkan wọ́n arrest kì í ṣe ọba Pẹ̀tùmọdù àti pásítọ̀ yẹn nìkan ni wọ́n arrest ní Nàìjíríà wọ́n arrest ọ̀pọ̀lọpọ̀ èèyàn but torí pé àwọn ló jẹ́ public figure tàbí torí ọ̀tẹ̀ tá a fẹ́ ṣe and let me tell you this categorically problem tó wà nílẹ̀ yìí àwọn tí wọ́n pera wọn délé ọlọ́mọ ọba ní Pẹ̀tùmọdù àwọn gangan náà expose ara wọn because ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti April ọdún 2023 I was aware from that April láti ìgbà tó ti ṣẹlẹ̀ ni mo ti wà aware ṣùgbọ́n lórí burúkú ọmọ ìlú ni mo ń fẹ̀ dí ìlú ẹ̀ síta I've said it times without number wọn ìjọba ń lé wa tábà sọ wípé mo ní tẹ̀sí ọba mi ìdẹ̀ ní candidate are you getting me now àwọn tí wọ́n ń polongo ara wọn síta aggressiveness wọn anxiety wọn ló jẹ́ kán sọ pé wọ́n ti declare stool open èmi dẹ̀ sọ kínní kan fún wọn wípé pẹ̀lú ìgbéraga àti ọ̀kánjúà olè ìwà ń wára wọn yóò fún wọn ní ó lè padà jẹ́ kí wọ́n jẹ̀bi bọ̀ so now that is lórí ọ̀rọ̀ Pẹ̀tùmọdù ìyẹn fún àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n rò wípé àwọn lè lu ọ̀rọ̀ Pẹ̀tùmọdù láti against mi tó máa wá wíkì mi kò sí tó lè wíkì mi láyé lórí social media kò sí nǹkan náà tó lè wíkì mi pátápátá kí kẹrí ibi tèmi náà ti ń ṣe tuntun mẹ́lẹ́tò ibi ti ṣiṣẹ́ alágbo àtọkọ rẹ̀ tí wọ́n jọ gbé sórí ìtàkùn ayélujára ilé ìtàǹjẹ lọ́wọ́ ní ìsẹ́nu Ọlọ́run lọ́mọ iye ìgbà tá a fi jẹ́ pàtó ń bọ̀ lọ́nà lórí ti ṣiṣẹ́ alágbo ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti tú o then n tó lè ga jù ń bẹ̀ nu tó bá jẹ́ tọ̀dọ̀ mi lọ jáde
eléyìí tí ọba hàn dáadáa sí ń tún wá padà sẹ́ǹdì ẹ̀ sí tàbí kí n sọ pé kẹ́ ẹ mọ inbox mi kí n mọ sẹ́ǹdì ẹ̀ sí fúnra lára mi èèyàn làwọn tí wọ́n ń ṣe tí wọ́n fi ń gbowó àwọn tí ẹ̀ ń gbójú wọn ta gidi ni wọ́n tún wọ́n ṣe nu mọ́tò kò síbi tí wọ́n ò ti ṣe so kò sí nǹkan kan tó lè lé mi kó lórí social media tàbí tó lè bomi tútù sí mi lọ́kàn tó lè má jẹ́ kí n fi nǹkan tí mo fẹ́ ṣe so mo kí káàbọ̀ padà lórí ọ̀rọ̀ ti ok lórí ọ̀rọ̀ ti Aláàfin ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn tó jẹ́ pé tá a bá mẹ́nu dé orí ẹ̀ mo máa ń fò tàbí kí n dápè mi ní dápè lónìí torí pé ọ̀rọ̀ dẹ̀ pọ̀ ń bẹ o bọ̀ díẹ̀ náà ni mo máa sọ na díẹ̀ I go talk díẹ̀ tí n bá sọ náà yóò ti tó fún rẹ́kọ̀dù yín nígbà tẹ́ ẹ bá gbọ́ tán gan-an. now báwo ni wọ́n ṣe rescue Aláàfin wọ́n detain wọn àwọn mélòó wọ́n detain details kéèsì wọn ẹgbọ́n bí nìsín wọ́n mú wọn ní Gatwick ṣé Gatwick ni Gatwick airport ní London. now nínú pépà kan tí wọ́n pè ní Today newspaper March 29 April to April 4 1998. Aláàfin Ìyàwó àti ọmọ rẹ̀ obìnrin àti ọmọ rẹ̀ ọkùnrin ni wọ́n jọ lọ London. Stop ẹ̀. Today newspaper March 29 to April 4 1998. Drug trafficking case. How Aláàfin wriggled out. The denial of ownership. Because ohun tí wọ́n padà kọ́ wọn ni kí wọ́n sọ wípé àwọn kọ́ làwọn lẹ́rù yẹn tàbí wọn ò mọ bó ṣe dénú ẹrù wọn. A wà proof ẹ̀ fún pé kò síbẹ̀ yóò ṣe ní báàgì tó dirù rẹ̀ nu ilé rẹ̀. O páàkì ẹrù ẹ o páàkì aṣọ síbẹ̀ gbogbo tó ní ìdí nínú báàgì lọ páàkì síbẹ̀ wọ́n wá bá odidi báàgì 5 lọ́wọ́ yín ìwà fẹ́ sọ fún gbogbo ìlú pé ẹ̀yin kẹ́lùkọ́ lẹ ní gbogbo tí mẹ́ ń bẹ̀ torí pé wọ́n rí gbòógì olóró ń bẹ̀ mọ̀ ń bọ̀ jàre. So the denial of ownership of the hand luggage in which hard drugs were discovered last Monday night by British narcotic agents saved the Aláàfin of Ọ̀yọ́ from the ongoing prosecution at a London court. British agents acting on a tip-off from Lagos last Monday evening discovered large quantities of cocaine and heroin in 4 pieces of hand luggage belonging to the travelling party of Ọba Lamidi Adeyemi, the Aláàfin of Ọ̀yọ́. Dependable sources told Today that contrary to the widely held impression that the over 12 kilos of hard oògùn olóró were discovered in checked-in luggages, they were in fact discovered in hand luggages carried by people accompanying the respected monarch on his London trip. How do you now deny that? Bẹ́yìn kọ́ lẹni tí ń bẹnu ẹ̀ Yorùbá lẹ́ni tá a bá pa lọ́wọ́ ẹ̀ lọ́ fapájá ẹ̀ ń lẹ́rú lọ́ lẹ́rù ẹ̀ ń lẹ́rù lọ́ lẹ́rú. Mbó la ṣe wá débì kan tẹ́ ń lẹ́rù ọ wà sọ pé nǹkan ló ń lẹ́rù mọ́ tẹ́ǹtọ́ lẹ́rù ọ̀sọ̀ pẹ́rù kì í ṣe tó mọ́ kò rí bẹ́ẹ̀ náà. Today investigations revealed that Ọba Adeyemi, who was traveling with his wife, son and daughter, were also billed to have been accompanied on the trip by 2 aides who were to minister to the monarch's need in aircraft and while in London on the purported medical trip. However, the joining of the aides were terminated in Lagos when they were nabbed by National Drug Law Enforcement Agents NDLA, who discovered large quantity of India hemp in 3 big suitcases they were checking in
into the London-bound aircraft and which were alleged to belong to the members of the royal family. Now, ṣé ẹ ti gbá láyé báyìí nísìnyí? Kábíyèsí ń lọ sí London pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin, pẹ̀lú ìyàwó ẹ̀, ọmọ rẹ̀ obìnrin kan àti ọmọ rẹ̀ ọkùnrin kan. Meanwhile, ìgbà tí wọ́n kúrò nílé, àwọn 5 ni wọ́n lọ sí ìrìn àjò. Àwọn ẹrú àbíránṣẹ́ tí wọ́n fẹ́ tẹ̀lé kábíyèsí, àwọn 2 tán ti gbọ́ dá o bí kábíyèsí bá nídìí nǹkan nu pléènì, àwọn ní ọmọ bá kábíyèsí mú gbá, àwọn ní ọmọ bá máa wo, tàbí tó bá dé London tí ń lọ, kábíyèsí ọ̀sá lè dá fọṣọ, kò lè dá fọ bàtà, kò lè dá nu bàtà, àwọn tí ọmọ ran kábíyèsí lọ́wọ́. Now, àwọn drug law enforcement agents, àwọn yẹn wá dá 2 yẹn padà, wọ́n arrest 2 yẹn láti Lagos. Kí náà bá nú ẹrù wọn? Igbo ni wọ́n bá nú ẹrù àwọn méjèèjì nínú suitcase wọn. Meanwhile, eléyìí tó kù ń bẹ́nu báàgì 5 tó kù tí wọ́n padà gbé dé London. Kennedy tí wọ́n fi check ẹrù bàbá ní Nàìjíríà because he was the one of the most respected monarch in Nigeria. Láì mọ̀ wípé bàbá ń dọ́gbọ́n. Wọn ò tú ẹrù wọn ní Nàìjíríà, in tó fà nìyẹn tó fi jẹ́ pé UK làṣírí tọ̀dọ̀ tí wọ́n ti tú. Now, bó ni wọ́n ṣe máa deny in tó bá wọn dé UK tí wọn ò lè deny tàwọn 2 tí wọ́n arrest Nàìjíríà. Ṣé wọ́n pé ká níbi tí ìlú ti dáa ni? Ńgbà wọ́n ti méèyàn 2 tó jẹ́ pé wọ́n tẹ̀lé kábíyèsí ni, ó yẹ kán forfeit travelling, ó yẹ kán forfeit travelling yẹn. Kò yẹ kán jẹ́ kán lọ mọ́, ó yẹ kán ṣàyẹ̀wò dáadáa pẹ̀lẹ́rù tó kù. Nàìjíríà náà bá ti mú wọn, Nàìjíríà lẹ̀sìn ìbá ti yọ. So wọ́n dé London kán tó arrest wọn. Wọ́n arrest àwọn 2 ní Nàìjíríà. Mo sáré pé ọ̀rọ̀ yẹn involve national NDLEA, National Drug Law Enforcement Agency. Mo rí pọ́rọ̀ yẹn involve mo kókó àwọn òpé sáwọn ti London ló transfer case wá Nàìjíríà ni. Mo wá bẹ̀rẹ̀ sí wádìí mi dáadáa because problem táwọn Ọ̀yọ́ ní ni pé wọ́n mọ̀ wípé táwọn bá ti tró ọ̀rọ̀ kan kékeré á wà lọ wádìí ẹ̀ dáadáa lẹ́kùnrẹ́rẹ́ dáadáa kó tó di pé wọ́n jáde. Bẹ́ẹ̀mi ṣe máa ń ṣe nìyẹn tí máa ń kó bá wọn nìyẹn. Ọ̀rọ̀ mi ó wá bẹ̀rẹ̀ sí ní kan wọ́n lára. Ìpè lókù tí wọ́n mọ̀ ṣẹ́ tẹ́ bá lọ wo orí social media ní ìsìn bí mo ṣe ń ṣe program lọ́wọ́ ẹ lọ wo kọ́mẹ́ǹtì tẹ́ bá ti ráwọn tí ń ṣépè ọmọ Ọ̀yọ́ ni. Ìpè lásán làwọn mọ̀ ṣẹ́. Wọn mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe criticize positively, bọ́n ṣe criticize pẹ̀lú ẹ̀rí tó dájú, they always criticize baselessly. Kennedy torí pé wọn ò lọ́pọlọ Yorùbá, wọn ò lẹ́jẹ̀ Yorùbá, àdàmọ̀dì ni wọ́n. Ara nǹkan wọn, ara ò tí ì kan ẹ̀ tí ì mọ̀ nǹkan kan. So, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí jàre. However, the journey of the aides were terminated in Lagos when they were nabbed by National Drug Law Enforcement Agents, NDLEA, who discovered large quantities. Ìyún ó túmọ̀ sí pé igbó tó pọ̀ gan-an. Large quantities of Indian hemp in 3 big suitcases. They were checking into the London-bound aircraft. Meanwhile, àwọn olùrànwọ́ lọ́wọ́ amúbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí àwọn ọmọ kankan tó wà nù báàgì wọn o. Wọn ò lè mọ tó wà nù báàgì wọn. Wọ́n kàn gbé lọ́wọ́ fún wọn. Ok, ìwọ Tósìn, ìwọ fa 2 yìí, Ṣẹ́gun, ìwọ gbé kan yìí. Bọ́n ṣe sọ fáwọn ẹni ẹlẹ́ni nìyẹn o. Tán dé yàpọ̀ tán dáràn bọ̀ wọ́n lọ́rùn. Ká ló lórí gidi ni ká ní kábíyèsí àtàwọn tán jọ lọ ọmọ nǹkan kan pa ìsìn mọ́ sọ pé bó ló ṣe jẹ́ ajẹ́rìí ọmọ yìí ta ló gbé suitcase lé wọn lọ́wọ́. Bó wọ́n ti ń bọ̀ bó wọ́n ti drop suitcase tẹ́lòmíì fi lè ráàyè kó nǹkan sínú ẹ̀. Wọ́n ń bọ̀ látọ̀yọ́ mọ́tò yín ló gbé kì í sọ pé èrò lẹ́wọ̀ o tẹ́ẹ̀fì sọ pé wọ́n ṣi ẹrù gbé. Tẹ́ bá wá wọkọ̀ èrò kò sí ọlọ́kọ̀ èrò tí ó gbé irú suitcase yín gangan débi pé ẹ̀fì sọ pé ẹ sí suitcase gbé ni suitcase mélòó lẹ sì gbé. Àwọn báàgì tẹ́ kó dé London èwo lẹ sì gbé nínú wọn. So a ti sọ fún pé ẹni tí bá ń tọpa ẹni tí ó jẹ̀yà rẹ̀ lówó káàkiri yóò pàdé ẹni bàbá ẹ̀ jẹ lówó. Fúnra lára yín lẹ máa ń tanná ràn dé ara yín, fúnra lára yín lẹ máa ń tanná wọ́rọ̀, fúnra lára yín lẹ máa ń fẹ̀dí ara yín ìta. Ẹ ń gbìyànjú láti tọpa ẹni tó jẹ bàbá yín lówó.
àwa ń sọ ẹni tí bàbá yín jẹ lówó báyìí ṣe rẹ́kọ̀dù gidi ni ǹjẹ́ ẹ mọ iye kéèsì tálàfin àná gbé lọ́rùn ẹ mọ iye kéèsì tán fà ṣé ta ṣe pa Ọ̀yọ́ la fẹ́ sọ ni àbẹ́wò àbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àbí ti Ládọjà àbẹ́wò ọ̀pọ̀lọpọ̀ eléyìí tá a mọ̀ lábẹ́lẹ̀. Okay, at the time the age were nabbed with their big luggages at the Muritala Mohammed Airport. The members of the royal family were relaxing at the VIP lounge upstairs, awaiting embarkation on their Cameroon Air UY072 flight. Ọkọ̀ òfurufú tó gbìyànjọ́ náà nù. Ńgbà tí wọ́n ń chẹ́ẹ̀kì àwọn ẹrú wọn sàlẹ̀ tó gbé báàgì àwọn ọmọ ọlọ́mọ Ọ̀ráfidíyà bí oko olóko káwọn tí ń jọ Ọ̀ráfidíyà kan má bínú o ẹbí Ọ̀ráfidíyà má bínú o ó kàn lọ́bọ́ sí mi lẹ́nu ni o àbí ká pè wọ́n lẹ́rú fidíyà ká mọ́ lóko olóko ká pè wọ́n lẹ́rú fidíyà. Àwọn eléyìí wà ń sàlẹ̀ níbi tí wọ́n ti ń rojọ́ pẹ̀lú àwọn àjọ tó ń gbógun ti egbòogi olóró, àwọn ọba àtàwọn ọmọ wọn, àwọn eléyìí ń jayé lókè wọ́n mú fàájì. So today learned newspaper yẹn ló ń jẹ́ today learned that the connection between the nabbed luggages and the Aláàfin had not been established before the members of the royal family who had first-class tickets boarded the aircraft to Douala en route London. Ṣé gbọ́ tán lò bẹ́ẹ̀ yẹn wọn ò jọ ra ticket at the same time. Wọn ò jọ ṣe ní ṣe pé wọn ó gbéra at the same time. Bá sì rí tọ̀dọ̀ wa bá tú tẹ́yìn bá rí tọwọ́ yín gbé lọ. Bá sì rí tọwọ́ yín bá tú kí wọ́n má lè dá wa dúró. Ẹ má jà kó gbogbo ẹ̀rìn lẹ́ẹ̀kan náà. Ọgbọ́n tán dànù. Ọwọ́ bá àwọn ọmọ ọlọ́mọ. Kọ́wọ́ tó lọ bá wọn ní. According to our source, NDLEA officials were said to have contacted Cameroonian and British authorities at the Douala and London Gatwick airports, respectively, warning them of the possibility of illegal drugs being on that aircraft as their luggage had earlier been seized at the Muritala Mohammed International Airport, Lagos. Ńgbà tí ọwọ́ ti bà méjì, tọwọ́ ti bà báàgì suitcase mẹ́ta tó kún fún gbó, lágbára o. Ìsàlẹ̀ ọ̀rọ̀ mọ̀ lẹ́gbẹ̀ẹ́ o. Tó kún fún gbó dẹnudẹnu. Àwọn eléyìí ló wá pé àwọn ti because ọ̀dà ń pé plane yẹn kọ́kọ́ máa dé Cameroon kó tó máa gbéra lọ sí London. Wọ́n pa àwọn ti Cameroon. Ẹ múra o, plane yín ti ń bọ̀ o, ẹrù ti ń bẹ́ńbẹ́ o, ẹrù òfin lè wà ń bẹ̀ o. Wọ́n pa àwọn ti London. Pé kí wọ́n múra lẹ̀, àwọn ti London yẹn ló act tí wọ́n arrest wọn. Mò ń bọ̀ o. However, Cameroonian authorities were unable to act as the information was said to have arrived late after the aircraft from Lagos had already left for London after a stopover in Douala, Cameroon's economic capital. Mo ti mọ̀ pé tí ó ṣẹlẹ̀ nu. Ó ti dé Cameroon, wọ́n ti gbéra already kí information tó dọ́dọ̀ wọn. Sàgbàkáò àbásì yẹ̀wò àṣemọ́wó ní ọba wọn. Àwọn alẹ́ máa tú ẹrù kábíyèsí wò ní tó ṣe wọ́n nìyẹn. Trust nobody. Èèyàn kan ní kinní kan ní ọ̀já ẹyẹ everybody wo. Our sources further revealed that when flight UY072 touched down at London Gatwick Airport at 19:15 hour, that is 7:15 nírọ̀lẹ́ nu, two sets of British authorities were already awaiting the arrival of the members of the royal family. One of the group was protocol officials from the British Home Office who had been informed of the arrival of the VIP carrying Nigeria diplomatic passport and accompanied by a member of his family. Tí wọ́n tí ọ̀jẹ̀ kan tó ẹrù wọn ni pé diplomatic passport ni wọ́n ń lò.
nǹkan pè ní diplomatic passport ò ní pé ààrẹ orílẹ̀-èdè ní máa ń fún èèyàn àwọn ọlọ́lá sì wọ́n máa ń fún àwọn èèyàn kan rìn láàrin ìlú wọn máa ń fún wọn ètò ẹrù wọn o wọn sì sábà dúró de físà wọn sábà dúró de físà lọ́pọ̀ ọgbà wọ́n dẹ̀ lè fún ọ ní visa of arrival bóyá mi ìwà mọ̀ ń pẹ́ dáadáa mo sábà pé diplomatic passport president ni mo ń fún yàn anywhere tó bá ti mú dé wọn wà láwẹ̀ so wọ́n dẹ̀ láǹfààní láti kó family wọn náà lọ. The other group was a battery of anti-narcotic British custom officials who had been alerted that the same VIPs whom their home office counterparts had been instructed to give a red carpet a red carpet treatment that might in fact be linked to the seized luggages containing illicit drugs in Lagos. Àwọn second team wọ́n ti instruct wọ́n lẹ̀ pé ní VIP plane tí ń bọ̀ yìí o èèyàn ńlá kan bẹ́ẹ̀ o sísọ̀kalẹ̀ tí bá ń sọ̀kalẹ̀ red carpet ni ẹ róòlù fún o red carpet ni ẹ róòlù fún o ẹni yẹ ni ẹ̀yẹ ni àpọ́nlé ni o ngbà tán tí wàá gbáná sweat náà wò pé kọ́ má jẹ́ pé àwọn tí wọ́n ní kátẹ́ carpet lẹ̀ fún láì mọ̀ pé ọmọ ilẹ̀ ni wọ́n bẹ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ́ lẹ́yìn àpọ́nlé àbùkù lọ́kàn láì mọ̀ pé ẹni ilẹ̀ ni wọ́n pé wọn ò yẹ kápẹ́ẹ̀tì wọn ò padà tẹ́rọ red carpet fún wọn o. ṣé lè ṣe pé àwọn náà wà connected to ẹrù òfin tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ àwọn kan lẹ́kọ̀ọ́. ọ̀dà o to complicate this dilemma according to our sources the Nigeria High Commission at Northumberland Avenue had not been briefed of that impending disaster of a monumental dimension, and the acting High Commissioner, Mr. Uche Okeke, merely dispatched 3 post vehicles to convey the royal train from the airport to their hotel. Nigeria High Commission ní London. Àwọn ti rán convoy mẹ́ta, ọkọ̀ mẹ́ta, pé kí wọ́n lọ kó kábíyèsí, ìyàwó àtàwọn ọmọ ẹ̀, kí wọ́n gbé wọn lọ sóòtẹ́ wọn. Láàmọ̀ pé gbẹgẹdẹ ó gbiná o gbẹgẹdẹ ti padà gbiná o. From airport to their hotel, our sources revealed that when Oba Lamidi Adeyemi and his people arrived, they were politely taken to the Success VIP lounge at the Gatwick airport, presumably to await clearance of their check-in luggage, which of course the British authorities knew did not exist as they had been impounded by the NDLEA in Lagos. Instead, the ever-polite British custom officials approached their Aláàfin. Tó bá jẹ́ Nàìjíríà ni ìwà ń wára àwọn ọlọ́pàá yóò ti mú fura wá. London, Amerika. Ọ̀tọ̀ ọlọ́pàá wọn ò fi mọ ọdẹ wọn ó sì máa ṣe sorry sir, we just to check this, sorry sir. Oh, sorry sir, I'm sorry sir. Tó fi dẹ́wọ̀n wọ́n ó máa ṣe sorry. Ṣùgbọ́n táwọn ti bí ojú tán bá lé wáyé tí mo béèrè pé ṣé ò sí nǹkan àbẹ́ mọ́ tẹ́ ẹ gbé. Instead, the ever-polite British custom approached them and his team. Instead, the ever-polite British custom officials approached the Aláàfin and his team and requested to search their 4 pieces of hand luggage, which they had brought down from the aircraft and which were kept beside their seats in the Success VIP lounge. Báàgì tán ṣàgbé wọlé lọ́wọ́ ni. Ọ̀dà kábíyèsí ẹ̀wọ̀n bínú afẹ́yẹ báàgì yín wò. Ó sì ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọn. Kò síbi téèyàn ó gbé pamọ́ sí. Kò sẹ́yìn ọmọ tẹ́ sàré gbé rán gbogbo airport lọ́mọ lólóyè. Kò sí ibi téèyàn ti lè sápamọ́ ń bẹ̀. To stand that the Aláàfin of Ọ̀yọ́ Ọba Lamidi Adeyemi, who is also the chairman of Ọ̀yọ́ Council of Traditional Rulers, instantly denied the ownership of any of the 4 pieces of hand luggage. Ọba rí kú ọba họ. Àwọn báàgì wo eléyìí? Ṣé mi mo ní o?
èmi kọ́ mo nìkan kan bẹ̀ o tọ̀dọ̀ mi kọ́ ṣé wọ́n wá lọ sí London lọ́wọ́ òfo ni wọn ò gbé nǹkan kan dání ok wọ́n láwọn kọ́ làwọn ní indifference to the high traditional office which is occupies as well as the diplomatic passport which he holds. The British agent did not search the briefcase which the Aláàfin accepted belonged to him, but rather searched the 4 pieces of hand luggage which he had disowned. It was in the first bottoms, carefully sewed into this hand luggage, that the agent allegedly found well packed quantities of heroin and cocaine, leading to the immediate arrest of the Alaafin's wife, his son and daughter, as well as the monarch, who was the leader of the team. Lo and behold, London ò ráyè gbadì ẹ̀sìn, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé èèyàn kan jọba o. Nàìjíríà lẹ ti ń dádé adé ọkàn wọn London. Àtàláàfin àti ìyàwó àtàwọn ọmọ wọn kó gbogbo wọn wọ̀. The members of the royal family who were detained overnight at the airport were later interrogated and asked to make statements after a prominent London-based Nigerian lawyer, Mr. Chinedu Ned Nwoko, had been contacted by the Nigeria High Commission on behalf of the detained persons had arrived. Àwọn tó wà Nàìjíríà ni wọ́n forí gbárí. Ó ní àná ń bẹ lára wọn. Àwọn ni wọ́n gbé ààrẹ tí ń bẹ lórí àlééfà. Ojú tí ọ̀rá lé mi, ojú òtì mi, olúwa rẹ̀ gangan ló lórí aláìní tìjú. Àwọn wọ́n sì pé àwọn ni wọ́n sáré pé United Kingdom. Ẹ pa wálé ẹ mọ́ pa wá tẹ bá wa ṣe lóko òru. Ta ni jẹ́ tájá ń jùrù lélẹ̀. Kí ni tí mò ń gbìyànjú àti sọ ń bí yìí? Ní káwọn àgbààgbà Ọ̀yọ́ kí wọ́n pe ọmọ kéékèèké tí ń bẹ lórí social media yìí, ọ̀ràn tí wọ́n dá sí lọ́rùn apá yín ò ní lè ka o. Ibi tí wọ́n fẹ̀dí yín síta dé ọdún 10 ò ní ẹ̀ ní lè rí kọfà padà. So the earlier the better you call them one after the other. Pé kán yọ̀ǹda social media tàbí kán yọ̀ǹda ọ̀rọ̀ Ọọ̀ni àti Ilé-Ifẹ̀. Kí wọ́n yọ̀ǹda láti máa bú ọba kankan kí kálukú jókòó lé bàbá ẹ̀. Ọọ̀ni ò tí ì lanu búyàn kankan rí, jẹ́jẹ́ Ọọ̀ni lọ̀ní ń lọ. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn ọmọ tán sọ̀rọ̀ àlùfànṣá látọ̀yọ́ yìí, inú ọba Ọ̀yọ́ ń dùn, inú àwọn àgbààgbà Ọ̀yọ́ ń dùn sí nǹkan tí wọ́n ṣe, wọ́n dẹ̀ ń gbóríyìn fún wọn lọ́jẹ́ kan continue. Àwa ti lò wọ ọmọlúàbí, a ti lò wẹ́n torí ẹ pé àtẹ́ntọ́ kàwé díẹ̀ bí ò ti ẹ̀ pọ̀. Bá ti ẹ̀ kàwé púpọ̀, àka ọgbọ́n orí wa lọ́jà deceased. Ọ̀rẹ́ mi gbìyànjú the effort, ó ti dọ̀bálẹ̀ pé kí wọ́n jẹ́ ká gbà láfíà láàyè. Mo ti gbàgbé máa play fídíò yẹn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí láálé wa gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ láìpẹ́ yìí. Ṣùgbọ́n jẹ́ abẹ́lé ìdélẹ̀ lẹ́ẹ̀kan wọ́n ṣàfọ́ kí wọ́n jogun omi, kí wọ́n jogun ọ̀sìnmi. Lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àìsẹ̀ bẹ̀rẹ̀ ni o. Orí ibi tí mo dúró sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tán bá kúrò lórí social media for good 3 months. Oṣù kan gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ for good 3 months ni mo tó ní sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ mọ́. Mo ti bẹ̀rẹ̀ padà bẹ́yẹn o. Mi ìrìn anybody o. Ẹ ń bá pè mí láláṣejù déédéé. Ẹ ń bá lọ́mọ burúkú ni mi déédéé. Gbogbo tẹ́ bá fẹ́ sọ pa Àpètù ẹ go ahead. Gbogbo tẹ́ bá fẹ́ sọ pa Àpètù mo dù ẹ go ahead. Èmi ọmọ já ilé ìkànnì lábẹ́lẹ̀. Àpètù mo dù is not my father. Mo dẹ̀ ti sọ fún yín, Àpètù mo dù is a term. The stool of Àpètù mo dù is an institution. Ọba Joseph Olóyèdé is an individual. Ó rí pé 3 things ni. Individual ò lágbára bí stool, kò lágbára bí àpèrè, àpèrè yín ò lágbára bí odidi ìlú. Torí bẹ́ẹ̀ yẹn bá gorí àpèrè bí ìlú ọba fẹ́ràn rẹ̀ onìkan ni ó máa dá àfin rẹ̀ ṣe o. Ẹnìkan kan kò dẹ̀ ní sọ pé kẹ́nìkan kan máa rìn lù. So báwo nìyẹn ṣe wá kàn mí? Ẹ máa fi àrò pé ìyẹn lẹ́mọ̀ fi sọ̀rọ̀ mi ràn yín níṣẹ́ o. Ikú tí ó pajá ní fámú, ikú tí ó pa ń bẹ lọ́wọ́ wa, ìtàn ni. Àwọn òní bá ń jàjà wa no physical fight no, ìtàn ni. Ìtàn tí ó sọ indi tí ó jẹ́kẹ́ tí ò ní jẹ́kẹ́ jámọ̀ nǹkan kan mọ́ tá yóò fi parẹ́. Ó ń bẹ. Ọ̀gbọ́ Yorùbá ní kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ okùn. Kágbó ká tó ń bẹ lẹ́nu rú wa. Ẹnu àgbà náà lọ́wọ́ o. Ṣùgbọ́n kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ okùn wa. Kágbó ká tó sì ń bẹ lẹ́nu àgbà.
so ok wọ́n pe lọ́ọ̀yà ṣá nẹ́ẹ̀dì wókò kan náà ni o òun lọ rescue wọn o òun náà wọ́n sáré sọ pé kọ́ yọjú síbẹ̀ náà. Dependable sources informed today that high-wire diplomatic overtures were contributory to the eventual release of the Aláàfin. So ọgbọ́tùmọ̀ nǹkan tán sọ yẹn. Dependable sources informed today that high-wire diplomatic high-wired àwọn èèyàn tó tóbi àwọn èèyàn ńláńlá nìyẹn diplomatic overtures were contributory wọ́n ní kópa wọ́n nípa tí wọ́n kó ń bẹ̀ to the eventual release of the Aláàfin báwọn èèyàn bá dìde sí wọn Aláàfin ò ní jáde kó ń bẹ̀. wọ́n charge ẹ̀sìn kóòtù kábíyèsí ọ̀sẹ̀ wọn ní ìsìn bóyá ọ̀tọ̀ ní sórí tá a bá máa sọ ní ìsìn orí ní dúró fágbọ̀n mú mi. èèyàn igi ní ń bẹ lẹ́yìn ọgbà èèyàn ní ń bẹ lẹ́yìn orò tí fi ń dún. They were very, very careful. His wife and daughter, while his son, Prince Lukman Adeyemi, was charged to a London court. The judge ordered that he be remanded in prison custody. Wọ́n remand ọmọ Aláàfin. So, okay. Ẹ jẹ́ sáré mú kékeré wá kí n tó lọ play video tí mo fẹ́ play. Based on historical accounts, the lawyer who represented Prince Lukman Oladejo Adeyemi, son of the late Alaafin Adeyemi Obalamide Adeyemi, during 1998 drug trafficking scandal in London was Ned Nwoko. Here are the key details of that incident. The incident in March 1998, the Alaafin of Oyo, his wife and daughter were detained at London's Gatwick Airport after drugs were allegedly found in their luggage. The outcome, the Alaafin were released after questioning, but his son, Prince Lukman, was charged and imprisoned. Was charged and imprisoned. Legal defense, Ned Nwoko, a Nigerian lawyer, was engaged to represent the prince, with reports alleging the drugs were planted in the luggage background. The incident was widely discussed as a political setup, sometimes referred to with the headlines, "No be Alaafin matter." Kele lẹ́yìn ó túmọ̀ sí pé kì í máa sọ̀rọ̀ Aláàfin ọ̀rọ̀ òṣèlú ni gbogbo nǹkan yẹn kó nu báàgì wọn ni. Bó bá jẹ láyé ìgbà náà kò jẹ́ nísìnyí o àwọn ò lè gbà pọ́n kó nu báàgì ẹnìkankan ni o. Bó tiẹ̀ jẹ́ pé allegedly wọ́n ní wọ́n kó nu báàgì wọn ni ṣùgbọ́n àwọn ò lè gbà pé wọ́n kó nu báàgì ẹnìkankan ni kálukú ló páàkì báàgì ẹ̀. Báàgì irú Aláàfin ti kọjá nǹkan tí wọ́n ó dè tẹ́nìkan ó tutù padà. Táìmù wo ló ń tọ̀ ní láti tù? Irú báàgì bẹ́ẹ̀ wọn ò kì í kó ránṣẹ́ síwájú irú ẹrù bẹ́ẹ̀ wọn yìí jẹ́ kó yà wọ́n ṣùgbọ́n lọ́ọ̀yà rí di why àwọn náà gbọ́n wọn ò gbé báàgì lẹ́sẹ̀ ẹgbẹ́ wọn kó sí ńlọ́jà rí ẹ mọ àwọn lọ́ọ̀yà wọn máa and again àwọn àgbààgbà àwọn ọ̀jọ̀gbọ́n àwọn èèyàn ńláńlá ni wọ́n dìde sí wọn so ọmọ Ọ̀yọ́ tí ó bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlẹ̀ ti mọ̀ eléyìí yẹ kó jẹ́ kẹ́ mẹ̀ṣọ́nu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀rọ̀ apẹtùmọ̀dù tẹ́sí rán mọ́nu wàhálà ilé ayé ìtẹ́nu wàhálà àgò ní ọ̀pá láìsí wọ́tà mo sáà mọ̀ wípé jìbìtì COVID-19 ó ń dájí gbòógì olóró lọ Yorùbá máa ń sọ wípé agbé sànjolè agbe ọ̀sànjolè ẹ̀ ń gba lóòrùn agbe ni ẹ̀ ń gbé gbòógì olóró olè ìgárọ̀ ọlọ́ṣà ni ìgárọ̀ ọlọ́ṣà so agbésànjolè lọ lóònù ni ókè wọn san padà ilé ẹjọ́ dẹ̀ sọ pé wọ́n padà san padà so ó sàn ju olè lọ àwọn tí ń gbé gbòógì olóró láyé ìgbà náà máa ń yẹgi fún wọn ni o. alright ẹja gbọ́rọ̀ tí àwọn ọmọ Karambani sọjà rẹ̀. ẹ bá mi ké sí gbìyànjú the effort tó ní kájẹ́kógun omi tó ní kájẹ́kógun ó sinmi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni gbìyànjú pàrọwà ló bẹ̀bẹ̀ ló rawọ́ra. olórí burúkú ọmọ tó sọ̀rọ̀ yìí ó change voice ẹ̀ ìgbìyànjú ni mò ń wò lẹ́ẹ̀lẹ́ tó ń dọ̀bálẹ̀ yìí ìgbìyànjú mọ̀ ráàyè wàhálà o ọmọ ráàyè wa o mọ̀ ráàyè gbadì ẹ̀sìn o ó ń bẹ̀ wọ́n ń rawọ́ra sẹ̀ ẹ jẹ́ ká stop ẹ jẹ́ ká má ṣe wàhálà mọ́ ẹ má jẹ́ ká búra wa mọ́ ẹ má jẹ́ ká bú ọ̀dà ń pé ọmọ bọ̀tí ni ìgbìyànjú tí mò ń wò yìí kì í sẹ́ni ọ̀pẹ́ lóko bíi tọ̀dọ̀ wa àwa tá a ti rọ̀ yìí àwa tá a rán èèyàn kankan wọn tá àkàn kílì oṣù láìla ń pẹ́ kó sùn àbí kọ́ mọ́ sùn
tá a ti mọ̀ pé ìjọ kan lè dá òkú. tẹ̀ fún gbogbo ọmọ Ọ̀yọ́ tó ń bínú wípé kí gbogbo wa ká má ṣe bínú mọ́. àbọ̀ Ọlọ́run fẹ́ kọ́ yín inú kílẹ̀ ń bí kíní ń bí nínú àbẹ́ ẹ̀ mọ̀ ń tẹ̀ ń ṣe torí pé kì í sórí jìnnà ọmọ Ọ̀yọ́ ìsojúlówó ọmọ Ọ̀yọ́ ibi tí ń ṣe nínú ìbàrùbá nǹkan kan ní ọmọ kí lorúkọ ẹ̀ ọmọ bọ̀gú ní ọmọ Málì. àti pé kí bàbá wa ikú bàbá yèyé kí wọ́n forí jòun òun ò tún dárú rẹ̀ lásàmọ́. ìgbìyànjú lè sọ bẹ́ẹ̀ ní tiẹ̀ kó lè sọ pé kí ikú bàbá yèyé ó forí jòun ikú bàbá yẹ̀yẹ́. ṣùgbọ́n ìgbìyànjú mo fẹ́ kó máa yé yín o àwọn ọmọ ẹranko kan wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún dáná wàhálà dáná ọ̀tẹ̀ bí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ tán apá àwọn ò ní lè ka ẹ̀bọ bíi kẹwàá gbọ́ kẹwàá wojú wọn. lẹ́yìn tí ìgbìyànjú the effort tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ìgbìyànjú mo fẹ́ kẹ́ píṣọ̀ àwọn píṣọ̀ tán kó sí ni o àtòkò tán fi táàgì wa. gbogbo wa ká má ṣe bínú mọ́ àti pé kí bàbá wọn tún ti bẹ̀rẹ̀ wàhálà. now bóyá Ajétúnmọ̀bí lórúkọ ẹni yìí wọ́n ṣèǹjẹ ẹ̀ sí Ọ̀tẹ́túnmọ̀bí. wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún dáná. yèyé dára wọn kò dáràn sórúkọ tiẹ̀. wàhálà dáná ọ̀tẹ̀ bí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀. wọ́n fàyè kò tọ́ sí. apá àwọn ò ní lè ka. èmi ń tèmi wọ́n kọ ìpètùmọ̀dù sórúkọ mi. ẹ̀bọ bíi kẹwàá gbọ́ kẹ. Sokoti wọ́n kọ àríjẹ ní Mọ̀dàrú. wá wojú wọn. lẹ́yìn tí. ní kí lorúkọ wúmà yìí wọ́n kọ eléyìn Ṣàgámù sí tiẹ̀ ẹni ẹlẹ́ni. ìgbìyànjú the effort tó jáde tó rawọ́ rasẹ̀. ìgbìyànjú lélẹ̀. kábíyèsí ikú bàbá yèyí. ọ̀rá ààyè wàhálà. wọ́n forí jòun ìpè kájẹ́kógun omi kájẹ́kógun ó sinmi. látàsìkò yìí. Ọ̀yọ́ mèsì ọ̀rọ̀ ọ̀dà. àwọn tó jẹ́ baba fún wa wọ́n pè wá wọ́n ló yá ó tó gẹ́ ká sinmi họ́wùhọ́wù. ṣé wàá sinmi ọmọ ẹran ṣé ẹ sinmi. Támọ́sá òun ni gbogbo ọmọ Ọ̀yọ́ pátá ló ti gba àlàáfíà láàyè. ṣàdédé òun la tún rí pé Sokoti ọlọ́pọlọ ẹran ó tún bọ́ sórí afẹ́fẹ́ ó tún ṣe interview lódìlódì. béyìí tó kúrò bá gbọ́n ẹjọ́ kí ló ṣe èyí tó gùn. mo wá ń fàsìkò yìí ké sí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ kí wọ́n tètè jáwé ẹgbẹ́ jẹ́ fún gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tẹ̀ ń wò yìí kí wọ́n lọ sinmi agbájá kí wọ́n tún yé dárúgùrù sílẹ̀. torí náà tẹ̀yìn tẹ́ ẹ fẹ́ dá tẹ́ ẹ bá dá pọ́n apá yín ò ní lè ka á dá ìgbìyànjú kẹ́ ẹ bọ́ síbí kẹ́ ẹ tètè kí wọ́n nílọ̀. ẹ kìlọ̀ fún Tóyìn ọmọ ṣe kó o kún. òmìnira ọmọ Oòduà lélẹ́yìí òkè obìnrin ni. mi ò jí ó mọ bí táyé ń rè ilé ayé ń sún síwájú ọpọlọ Tóyìn ń wọ rìfáàsì. ó dájú wípé orí tó kún bí iná kò lè méso rè kan jáde láéláé. ẹ kìlọ̀ fún Tóyìn òmìnira Odùduwà àti gbogbo àwọn ajá tó ránṣẹ́ kí wọ́n lọ sí mẹ̀dọ̀ kí wọ́n yé dá wàhálà sílẹ̀. bí bẹ́ẹ̀ kọ́ ẹni tó ń sọ̀rọ̀ ó sọ̀bẹ̀ kó má sọ nǹkan kan mọ́ òun. ẹ padà gbẹ̀tẹ́. mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀sìn yín ń bọ̀ nírònà. ẹ tètè mú ṣòkòtò so. ẹ tó sọ pé my friend stop that excuses America is not Nigeria America get out jọ ẹ kó sì lọ ta ló ń fún ilé excuses kankan ẹ kó sì lọ dànù dáre ṣé wọ́n máa yẹ̀ dín yín wò wọ́n níbi ìpa mi ń bẹ̀ ẹ̀yin clean abẹ́ saint ẹ lọ wábi jókòó jọ èwo ni stop excuses kò sẹ́ni tó fún ilé excuse kan analysis ni mo ń ṣe ẹni tí ó bá dẹ̀ tẹ́ lọ́rùn ó lè lọ pokùnso that's your own cup of tea. padà wá kan sáárù nígbẹ̀yìn Sokoti òpònú ènìyàn ẹ wà wọn tó yẹ kẹ́ ẹ kọ́ ẹ stop ẹ. náà báwo ló ṣe fẹ́ dá koríko tí ó jẹ mọ̀ níjù. gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin o ẹ jọ̀wọ́ ìgbà wo la ò ní wá kọ́kọ́rọ́ tá ó fi ti lé ìgbọ̀nsẹ̀ tí Sokoti ń pè létè. ìjì tó ja orí Sokoti kò sẹ́ nǹkan kan kù pẹ́rẹ́ ẹ wo orí Sokoti ṣe ń hó bí ìlú tó dahoro. ẹ gbọ́ ná tí wọ́n bá lé níyàn òṣùwọ̀n sótọ́ sínú Sokoti lẹ́nu wèrè dàbí bàtà tó ti já ẹlẹ́nu rírùn bí òkú àgbò. mo mọ̀ ń play ẹ̀ ni o mo mọ̀ ń play ẹ̀ ni o ńgbà tí n bá bẹ̀rẹ̀ tèmi ẹ̀ lè mọ̀ wípé àkọ́dá oró kì í dàbí àdágbẹ̀yìn o wọ́n máa débi tán ti wé mi gangan o mo mọ̀ ń play ẹ̀ ni kọ́ wà on record. ọmọ Yorùbá à ń sọ̀rọ̀ bíi kájẹ̀kúrò ọ̀rọ̀ kó tán Sokoti ó bá tún lọ ń ṣe interview àbáàdì wèrè bá ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọlọ rẹ̀ ò bọ́dún dé òpònú ẹni tọ́pọlọ rẹ̀ ti yorùmọ́ gbà. Sokoti ewúrẹ́ tó lólówó òun ò ní nísinmi ẹ sọ fún un pé ẹ̀yin kòkò lórí rẹ̀ ó sùn. ẹgbọ́n náà ta tún lè yí o Fíkáyọ̀ àbí eyín ejò kò sígbà tí wèrè bá la páńpẹ́ èyí tó gbé ságbárí tó pè lẹ́nu tọrọ gidi kan ó ti bẹ̀ jáde
wèrè olójú dúdú bíi nàná àmọ̀rì. bó o bá rẹ́ni wí jẹ́ kí n sọ fún ọ kò bá dáa kó o mọ̀ tí gọ́tà yìí tó pè lẹ́nu torí wípé ọ̀rọ̀ gidi kan kì í ti bẹ́ẹ̀ sọ. wèrè ẹranko olóṣó alábẹ́jíjì bí àjálẹ̀ ènìyàn tó bá ti bára rẹ̀ láwùjọ wèrè ó di dandan kó ṣe sùúrù ó jàre. àbí kílẹ̀ pé mo ti wí ha awí kótókótó ha awí kátikàti ha awí ránran. wèrè alọ́balẹ́wọ̀n mọ́ ní tìjú òpònú ayírádà mọ́ pọ̀npọ̀n. olórí burúkú ẹ̀wọ̀ wèrè bó ṣe rí bí ewúrẹ́ páàdì. àgàn ẹran òun l'Awíkonko jàre tí fojoojúmọ́ dolówó rẹ̀ ní gbèsè. ẹ jọ̀wọ́ kí ló dé t'Awíkonko mọ́ ń gbàgbé làákàyè rẹ̀ sílé lọ́jọ́ tó bá ń lọ sóde. wèrè tó kánjú wáyé tí ò rántí mú wisdom. ẹ wo ojú àwọn ọ̀bàyéjẹ́ àwọn ni mo fi hàn yín àwọn ni mo fi hàn yín o. now olúwa ṣeun ẹ ti gbọ́ tọ̀dọ̀ mi náà ẹ gbọ́ gbogbo ọkọ̀ tán pè mí ọ̀dà ọmọdé sọ̀kò lórókò ń bojú ẹ̀yìn òjò kọ́ lolúwéré pani ní sọ̀nà tí wọ́n gbà fèsì ẹnu dídán ni kò ní nítumọ̀ torí pé wọ́n fún ọ lẹ́gbàá kì í jẹ́gbàá ó níyì araṣọ ogóje ahàn yẹn gbèje aníjọ́ méje òní láfàṣọ òun jó ìyàsọ ti tán bọ́lọ́n bá fún mi lórí ọ̀fẹ́ láti fún ọ lẹ́sìn ń fún ọ bọ́lọ́n bá sì sọ pé kí wọ́n jẹ́ lọ wọ́n jẹ́ lọ ṣùgbọ́n tó bú mi lẹ́yìn mi ìfàlókó bẹ́ẹ̀ èèyàn bá bú mi lójú mi yọ kàn dé nínú yọ àwọn èèyàn gan mọ̀ wípé Awíkonko tó sọ irọ́ ló pa ìwọ yóò ní sọ̀rọ̀ kẹ̀ ìwọ kéèyàn sọ ọjà kan lè on plaster lẹ́nu ó sì dànù akanáà Awíkonko àmì ìmọ̀ bóyá mo léèyàn tó fẹ́ pè lórí ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ jẹ́ n fa àyè ìṣẹ́jú méjì ilẹ̀ ìṣẹ́jú méjì péré lórí ọ̀rọ̀ Yorùbá coaching wa fẹ́yìn tí ẹ wà ní òkè òkun ni mo gbé kalẹ̀ fún o ẹ̀yin tẹ́ wà lókè òkun ọpẹ́ látọdún 2021 lẹ ti ń pè mí pé ìgbìyànjú orí ibi tó pè sí nǹkan ni mo ti lè píìkì ẹ̀ mò ń ṣètò lọ́wọ́ lórí ibẹ̀ wọn pè sórí nọ́mbà mi ìgbìyànjú mélòó píìkì ẹ̀ so call me on another number. Hello sir. ẹ kú àjálẹ́ o. ẹ kálẹ́ dáàdì. ẹ kú ìjọ mẹ́ta. àjíǹde ara yóò máa jẹ́ fún yín. ṣe rí àwa ti sọ fún yín pé wọn ò lè bá jáwọ́ láéláé. ẹ sọ bẹ́ẹ̀ dáàdì. wọn ò lè jáwọ́ kò possible. ṣe rí kéèsì yẹn is undeniable. At least we have an awareness of some of the handlers of the proceed the man was actually carrying then. Àwọn tó jẹ́ handlers tó wà ní UK wọ́n ń ṣẹ̀wọ̀n. Àwọn tó dẹ̀ jẹ́ Korea tó ń rán wá láti Nàìjíríà at least méjì mẹ́ta nù wọn wà ní UK tí wọ́n tẹ Nàìjíríà pọ̀ the past almost 30 years. Kì í ṣe pé 98 lárákùnrin yẹn ṣẹ̀ṣẹ̀ ń gbé gbogbo nǹkan tẹ̀ ń pariwo yìí. Kì í ṣe 98. Ọjà yẹn ó ti ń gbé tipẹ́. I think even before kó tó di pé wọ́n fi jọba gan ló ti mọ ojú kìíní yẹn. Ó kàn pé kò tí ì sí heroin àti cocaine gbà yẹn. Igbó ni wọ́n ń gbé gbà yẹn. So and on random check anybody not lè stop. So gbogbo kéèsì yẹn kò ṣe nǹkan tó ní o wọ́n kàn jálá ẹ̀ lójútì ni nǹkan tí wọ́n pé wọ́n lójútì ni kì í ṣe irú ìfẹ́ ló yẹ kó máa tàùn sí. Ọlọ́run gbọ́. Then kó tó di pé mo kúrò kó tó di pé mo drop àwọn tó ń pariwo empire yìí ǹjẹ́ wọ́n mọ̀ wípé British Empire gangan ló America ó wà ní abẹ́ Great Britain látijọ́. Bẹ́ẹ̀ ni. 250 years ago náà jà fún independence wọn kan tó wá gbà later. Now ọba UK ó wà lọ́dọ̀ wa bí nísìn kò ever mention empire o kò wá as empire o. Ó wá as head of state ni
And 18 years or 19 years ní United Kingdom Monarch ti wá tó fún ní royal welcome bí eléyìí. So ṣe rí ọ̀rọ̀ empire yìí ló máa tì wọ́n ṣubú. Torí mo gbọ́ sọ̀rọ̀ pé nìkan kóra mọ́tò ológun lọ ń kọ emperor. Tó bá yá gbogbo ilẹ̀ Yorùbá pátá gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire pátá they will kick against this man and his dead empire. Ó ṣe rí nìyẹn o. God bless you, Daddy. Kò sí ikú bàbá yẹ̀yẹ́ kankan mọ́ o. Ikú bàbá yẹ̀yẹ́ ló kù, wọ́n kàn ṣe yẹ̀yẹ́ ara wọn ni. God bless you, Daddy. God bless you, Daddy. Ìgbìyànjú mo fẹ́ receive kọ́ ẹ o. All right. Hello. Brother mi. Ẹ kú àsìkò yìí o. Ẹ jọ ẹmẹ náà fat mo ń drive lọ́wọ́ ní ẹnìkan reach out sí mi. Okay. Ẹ ṣe gan bàbá mi ṣe ń gbọ́ mi. Yeah, mo wà ń bí. Mo ń drive lọ́wọ́ lẹ́nìkan send nǹkan tẹ́ ń ṣe sí mi. Àwọn kan náà mo ti rí kíní yẹn láti bí ìjẹta. Ẹ kọ́kọ́ kì í náà pé ẹ kú iṣẹ́ mo dẹ̀ ní ọ̀rọ̀ láti bá àwọn ọmọ òótọ́ àjíire sọ. God bless you. Torí pé lóòótọ́ àwọn ọ̀rọ̀ mi wà tó yẹ pé èèyàn kan ní sọ ni. Òun lè má sọ̀rọ̀ tí mo lè fẹ́ kẹ́ gbà mí láyè fúngbà díẹ̀ mo f'Olódùmarè bẹ̀yìn láti lè sọ̀rọ̀ láti fi káwọn ọmọ òótọ́ àjíire gbọ́ mi. Mo rí ní tí wọ́n kọ mo rí fídíò náà tí wọ́n ṣe nípa mo ti lọ́wọ́ láti bí 3 days ago ni mo ti rí tí bọ́ọ̀ tó ń pè ní Ọjà Sọpẹ́ tó ṣe. Ó tún ṣèkan náà tó tiẹ̀ fi orúkọ mi ó ní mo bẹ̀bẹ̀ ó ní mo bẹ gbogbo àwọn pọ̀ kò forúkọ fi fídíò yẹn sí kọ́kọ́ níbi tí mo kúnlẹ̀ ní. Sọ wá kọ́kọ́ tó bá sọ fáwọn ọmọ òótọ́ àjíire lélẹ̀ tí máa wá parọ́ kí ẹlẹ́dàá òótọ́ àjíire ẹlẹ́dàá Ọọ̀ni ìrìṣà kó dá fún mi. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ̀bẹ̀ tí bẹ́ẹ̀ láti orí ẹ̀bẹ̀ tó lọ sí ọ̀rọ̀ yẹn ni o. Tí mo sọ pé tí mo apology tí mo ṣe mo fi ọba adániwáyé tó ní mi tó lẹ̀mí mi tó níjọ́ tí máa wọ̀ ṣubúra mi ò ṣe nítorí pé mo ṣe àbí mo bẹ̀rù àbí pé kàkú ṣe mí. No, torí pé bàtó gbógun tí ẹ̀ lé kan tó tẹ̀ ń ṣàgùngàn náà àwọn fúnra wọn náà padà sákò lórí péjì mi fún ara wọn ọmọ tí mò ń sọ. Torí pé ọ̀rọ̀ tára fà yẹn kò ṣe wọ́n kéré wọ́n gbé lórí nǹkan lábẹ́lẹ̀ wọ́n kàgbá kò tí wọ́n ní fẹ́ máa ń gbé tó máa gbọ́ tí mò ń sọ. Ṣùgbọ́n nítorí pé máa ń sọ gbogbo ògbà before now pé Ọọ̀ni ò fẹ́ wàhálà wọ́n dẹ̀ jẹ́dá tí mo nífẹ̀ẹ́ sí ṣé mi ò wá kí n ṣe bàbá yìí tí mo dẹ̀ ní mo nífẹ̀ẹ́ sí ìyẹn àti pé ká gbà láfíà láàyè kò wá kí n ṣe nítorí pé Mr. Akínwálé ẹbí Mr. Akínwálé ò ṣe pè yín lẹ́yìn ìgbà tó kọ́ pé lára ọkọ kò pé èmi náà. So mi ò ṣe nítorí Mr. Akínwálé tó bá kọ́ pè mí lẹ́gbàá tó pè yín tó kù lóko bá tó dá ní wáyé. Mo kàn ṣe pé òkè bóyá lẹ́ka wò bóyá àwọn ará bíi tiẹ̀ máa ṣe àti pé láti fi lè kọ́ máa gbọ́ mi o kọ́ fi lè expose ti wọn torí pé àwọn bàbá wọn máa pariwo wọn máa sọ di péjì wa wọn máa bú àwa wọn máa sọ pé àwa là ń dá wà lálẹ́. Àdèmẹ́ni tó bẹ̀rẹ̀ nǹkan tí ó bẹ̀rẹ̀ yìí òkè káwá fi ojú ayé hàn bóyá o ẹni báyìí ló bẹ àti pàápàá gan náà tí n bá ní kí n gbé gbogbo kí ni wọn ìdání give me a few seconds tí n bá ní kí n gbé gbogbo kí ni tí wọ́n ń ṣe ìdání báwo la ṣe máa rí nǹkan míì ṣe Olódùmarè ti dá olórí aládé bàbá mi Ọ̀rìṣàládé gbogbo ọmọ òótọ́ àjíire mi léyìí. Lóòótọ́ ńgbà tí mo fẹ́ sọ apology mo láwọn tó pè mí pé gbẹ̀gbẹ̀ má ṣe é ọmọ gbé fún bẹ́ẹ̀ bọ́ta ọmọ lo bẹ̀bẹ̀ ẹ máa gbẹ̀rún ọmọ òótọ́ àjíire. Ohun tó mú mi dọ̀bálẹ̀ nínú fídíò tí mo ṣe lélẹ̀ èmi ò ní dàbí mọ̀rúfù bí ọmọ tí wọn kọ́ tó yẹ kó wá láti Mali mo ṣe nǹkan náà mo ṣe deliberately ni gbogbo ọmọlúwàbí wa yàtọ̀ sí pé à ń bínú à ń sọ̀rọ̀ à ń ṣe gbà à ń ṣàwo ọmọ òótọ́ àjíire ẹni tán bí tó gbẹ̀kọ́ ọlá apá ń dìfẹ́ǹdì orírun wa ló mú wa máa ṣe ní tá à ń ṣe mo dẹ̀ mọ́pá tí mo kọ́ tí mo lè ṣe ní nájí ẹ̀ náà dọ̀la. Kama tí ó ṣe bàbá mi Ọọ̀ni ṣe máa wà lórí program tí mo ti sọ pé fapá ọ̀ngọ́ngọ́ ni mo kọ́kọ́ bẹ̀ torí pé pípé mo burúkú wọn jẹ́ ṣé máa ṣe ni mọ̀rúfù lórí program mi nílé ìdọ̀bálẹ̀ fọgbà mi Ọọ̀ni ìrìṣà ni. Ṣé màá lè ṣe bẹ́ẹ̀ mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ n gbọ́dọ̀ yàtọ̀ ọmọlúàbí ó gbọ́dọ̀ sọ ẹni tó wá láti Mali àti pé Aláàfin náà ò kéré mo dẹ̀ sọ lọ́rọ̀ mi pé tí bàbá bá ṣe ọmọ bàbá ló máa bẹ̀
ọmọ ló máa bẹ bàbá tó bá dẹ̀ ṣe bàbá ohun tí mo sọ pé mi sọ pé mo jẹ̀bi ṣọwádìí nǹkan wọn kọjáde tí wọ́n kọ yẹn gbogbo tó ṣẹlẹ̀ ni mò ń rí o mò ń kọ́ máa gbọ́ mi tí máa ń gbọ́rọ̀ tí mò ń sọ o kọ́ máa gbọ́ mi o gbogbo tó ń ṣẹlẹ̀ ni mò ń rí o kò sí nǹkan kan tí mi ò rí bí mo ṣe ń póòsì Aláàfin gbà mí náà mò ń ṣe mo àjẹ́ńdà wọn ṣùgbọ́n mo fẹ́ expose wọn ni nígbà tó rí mi bá wá gbóná títí mo ṣe bá jẹun sí mi lórí padà aya wa rí gbogbo àwọn ayé tó wọ́n máa ń bímọ pé ìgbìyànjú dédé wà lálẹ́ kan wọn á rí pé no ìgbìyànjú ceasefire àwọn ará bí ló continue. pé gbìyànjú láti stop àwọn ní òdúró. náà dúró mọmọ tí mo ṣe deliberately nígbà títí ilé tí Ìlọrin ṣẹlẹ̀ ọmọ Ìlọrin lọ bí mi sí ìgbàgbọ́ lóde mi ṣọmọ Fúlàní ṣùgbọ́n mo fèsì lórí pé nù kí ni tó pé àgbọ̀rọ̀ tó dé pé nǹkan ṣe láàrin wa tí Aláàfin dẹ̀ ṣe Aláàfin kú bàbá yìí wọ́n dẹ̀ ṣe ń kílèmù ọmọ Ọ̀rànmíyàn tó bá dẹ̀ ṣe ń kílèmù ọmọ Ọ̀rànmíyàn ó mì pé ìran wa ni wọ́n àgbọ̀rọ̀ jẹ́ kí ẹ̀tẹ́ bá tó bá wọ́n ti bá àwa náà tí mo mọ tí mò ń ṣe wọ́n ní wákàtí gbogbo ayé ló wá ń rí wọn àti ọmọ Ilé-Ifẹ̀ tó máa bẹ́ẹ̀ mọ̀ mi pé owó ni Ìgbẹ́jú fi ń wá o tọ́wọ́ máa ń sọ ọmọ Ilé-Ifẹ̀ náà máa ń sọ dáadáa ọmọ ní Ìgbẹ́jú àwọn fẹ́ wà láàrú kí wọ́n kẹ́ni kókó ló fi ń wá ayá wa àdé tó gbégbà tó rí mi bá gbóná délẹ̀ tí n bá wá bẹ̀rẹ̀ kọ́ máa ní bọ̀bọ̀ yìí wàhálẹ̀ ẹ̀ pọ̀ ó wà l'Amẹ́ríkà ó mèkì owó ó fẹ́ da lú ẹ̀ láàmú ó fẹ́ da wàhálà sílẹ̀ tó ní gbogbo tó ṣẹlẹ̀ ni mò ń rí ohun tí mo ṣe fún mi ò ṣe nítorí ẹ̀rù mi ò ṣe nítorí àṣàṣì ìgbà tó ń tiẹ̀ mórúkọ mọ́ láwọn fídíò yẹn lọ́wọ́ tó ń lọ sí ilé abaláwo tó ń ṣépè nípa nídìí kígbà kan kọ́kọ́ ò ṣe mí bí wọ́n ṣe ń ṣe tí mò ń lálàá tí mò ń jí ní agbára mi lé sí mo fi ọba dániwáyé búra tí wọ́n kò bá rí bẹ̀ kí ayé mi bàjẹ́. Ọlọ́run ìjà yóò bàjẹ́. tí mi ò bá rí Aláàfin lójú oorun kọ́ máa gbọ́ mi tí mo lálàá rí wọn lójú oorun gbogbo wọn kan fi dúró dìde padà mo tún jáde mo tún fẹ́ mi sọ̀rọ̀ padà ó kù mí ó kó padà níwájú ó kù mí ó kù igba arúmọ lẹ́nu ayé ó kù mí ó kó lẹ́dà ọ̀rìn ìyá tí mo nífẹ̀ẹ́ sí. ọmọ sọ̀rọ̀ ni bàbá mi tó ẹ mọ́ òtọ́ jẹ́ gbọ́ mi dáadáa ẹ̀yin tẹ́ ń blame mi ìgbìyànjú òun ló fẹ́ dá wàhálà lẹ̀ ó wà l'Amẹ́ríkà mo mọ tí mo ṣe o torí ńgbà torí mi bá gbóná tán délẹ̀ tán tí mo bá bínú kọ́ máa ní pé ìgbìyànjú ti bẹ̀rẹ̀ sí ẹ̀ padà mo àti pé pàápàá jùlọ gan náà kéèyàn gbé nǹkan rí dání lẹ́yìn ìgbà tí mo ní mo ṣe aṣàbọ́lọ́jì tọ́ tẹ́yìn náà stop tán ṣègbè ariwo yẹn tó kọ̀ǹtínú gbogbo ẹ̀ ni mò ń rí bọ́ọ̀sì tó ń tààgì ni mo dúró mo rí mo dẹ̀ mọ́ tí mi ò dẹ̀ ṣe apọ́lọ́jì láti fi ba ojú bàbá mi Awikonko jẹ́ àbí láti fi bojú àwọn tó kàn dìde fún èrò wọn pípa wọn ló ní wàhálà mo kọ pé no it is time okay let me just stay back focus on ṣe tó bá lè ṣe and other things and of course ìgbéga orí irun mi tí mo dẹ̀ sọ pé ìgbéga orí irun mi